Mo kí wa ní kíkí tó lọ́lá jùlọ lágbàáyé. Mo ṣe ìlàbọ̀rọ̀ ìlàbọ̀ ìbọn ṣiṣẹ́. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu ìyá wa, ìyá Fúlàní, ọmọ màálù. Ọ̀pọ̀ wọn ní tẹ́rú bá ti pẹ́ nílé, a máa bí alájọbí tó tún ṣobí òwe o lójú ẹ̀yìn àgbàlagbà. Ẹ jẹ́ n rí mi pa o. Unity. Ṣé Fúlàní ò kí ń ṣèyàn ni? Ṣé Northern ò kí ń ṣèyàn ni? Ìgbà kan táwọn kan ń gbéyàn tí wọ́n ń kànyàn pa tí wọ́n ń fi ọmọ lọ. Ok, gbogbo àná láti gbọ́ ìbéèrè tí ìyá béèrè. Wọ́n ní ṣé Fúlàní ò kí ń ṣèyàn ni? Èèyàn ni Fúlàní ṣùgbọ́n ẹ̀jẹ̀ wọn ti papọ̀ mọ́ màálù. Torí bàbá ńlá bàbá àwọn Fúlàní máa ń bá màálù sùn. So torí ìdílé ẹ̀jẹ̀ wọn ń ṣe pure ẹ̀jẹ̀ ènìyàn. Ẹ̀jẹ̀ wọn ti papọ̀ mọ́ ẹ̀jẹ̀ màálù. So ọmọ màálù ni wọ́n. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. So àwọn Fúlàní wọ́n ti máa ń ronú bí màálù, wọn ò kí ń ronú bí ènìyàn mọ́. Wọ́n lè fi rí wọn pé ó rọrùn fún Fúlàní láti pa èèyàn fún ẹ̀sìn Islam. Gbogbo ọ̀rọ̀ tí Allah sọ ní Quran náà máa ń tẹ̀lé. Ẹ jẹ́ ká wo Quran báyìí. Quran 9 verse 29. Ó ní fight the disbeliever. So gbogbo àwọn kinní wọ̀nyí dẹ̀ ni àwọn Fúlàní máa ń tẹ̀lé. Gbogbo àwọn kinní wọ̀nyẹn kò dẹ̀ sí ní àṣà àti ṣe àwọn ọmọ kóòtù jílẹ̀ fi rí pé at least Islam ti ọ̀dọ̀ wa ó sì wà ṣe kínní. Tí bẹ́ẹ̀ rí ilẹ̀ náà ti bẹ́ẹ̀ ṣe gba Fúlàní wọlé tẹ́ gba ẹ̀sìn Islam wọlé ṣe pé ó ti mú ikú wá sìn. Àtàmátàmọ̀ tí ìyá yìí ń sọ pé níbàdàn wọ́n fi ẹ mú ẹ̀rí yín wá jáde. Ẹ mú ẹ̀rí yẹn ń wí àtàmátàmọ̀ ìyá Fúlàní ọmọ màálù. Ṣó ti yé yín? Àwọn adájúdájú yìí Fúlàní ni. Bàbá adájúdájú yìí Fúlàní ni. Àbá àkẹ́tẹ̀lẹ́jẹ́ Fúlàní ti ní mọ́tẹ̀. Àbá adájúdájú yìí ṣéhù wa Tájú Adam Fúlàní ni. Táwọn wá láti Mali. Ṣéhù Tájú Adam Fúlàní ni wọ́n àti Mali náà sì ti wá. Ẹ̀yin tẹ́ ìsara wa ẹ̀ ní fún ọyẹ́. Ìtẹ́ ìbéèrè fún ẹ̀ẹ́dà àwọn tó kàn dá sí láti dùn mí oníkílọ́kàn ọ́. Kí ọmọ dáàsì ọmọ akẹ́wọ̀n ṣé Muhammad amadu ti Fúlàní ni ó yẹ gbọ́ lẹ́nu mi wọ́n ní kọ́ sọ pé kò rí bẹ́ẹ̀. Bàbá ṣé Muhammad Kamal. Èmi tẹ́ mi jòkó Fúlàní ni. Èmi ni mo jòkó Fúlàní ni. Wọ́n ṣàtà mi o. Bàbá dákẹ́ mọ́ bẹ́ẹ̀, àdákẹ́ mọ́ bẹ́ẹ̀. Kí gbogbo òkú lè lọ láti àdínú ìlú rẹ̀. Bàbá ṣé Kamal dín Fúlàní ni wọ́n. Ṣé Tájú Àdábì Fúlàní ni wọ́n. Bẹ́ẹ̀ ni. Àwọn bàbá wàsíìrù ní ọ̀dà òkò tí Fúlàní ti kọ́kọ́ yọ wá ní Mali. Ibi tí Fúlàní ti kọ́kọ́ yọ wá ní Mali. Ìlú tí Fúlàní kọ́kọ́ yọ wá ní Mali. Ogun ẹ̀yẹ ni wọ́n sọ ṣé Muhammad Kamal sí ni. Tẹ́lá máa yìí fáàpù mẹ́sùn tí kàrí ìbílẹ̀ àti kòkòrò. Ìrẹ́lẹ̀ kòkòrò tó ti wù bẹ́ẹ̀ Fúlàní ti dìde lábẹ́ mọ́lì. Lórí ẹgbẹ́ pé ṣé Muhammad Kamal kí ìjọ tí bàbá wọn sọ lọ́kọ̀ Muhammad kòkòrò lókè yìí. Àbáwọ̀ ló ní pa àlọ́sọ ní ṣé Muhammad Kamal kí. Lọ́kàn ló túbọ̀ ní bàbá Kamal dín Muhammad Tukuru ló kọ́ wọn nípìnlẹ̀ àbá àwọn lọ́sọ wọn ní Kamal. Gbogbo ẹgbẹ́ máa jẹ́ Muhammad Tukuru. Ìjẹ́ kò yẹ Fúlàní. Gbogbo ẹ̀dọ́ bá dá ń pè lọ́mọ Tukuru àbá ń pè Tukuru Fúlàní ni. Ṣé ẹ̀kọ́ líle? Tí mo bá ní opportunity ń gba sàtífíkẹ́tì ní ọwọ́ àwọn youth kọ̀ọ̀kan tí wọ́n kàwé ṣùgbọ́n tí wọn ò kàwé. Ẹ wo map tí mo fi sí iwájú mi yìí. Máàpù méjì ó ní mo fi síbẹ̀. Kwara State map nìyẹn ní 1967 títí dé ìgbà tí wọ́n fi create more states. Then lẹ́yìn tí wọ́n create more states tí wọ́n yọ àwọn Kogi local government ní àwọn Kogi tẹ́lẹ̀ tí ní Kwara State tí wọ́n yọ wọ́n kúrò ní Kwara State mo tún fi síbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn youth wa ọ̀pọ̀lọpọ̀ ni mo sọ o mi sọ pé gbogbo àwọn youth wa orí wọn ti dàrú. Wọ́n kàwé
certificate wọn ò wúlò fún wọn. ẹ̀yin èèyàn wa ṣe rí pé èpè níyà kọ́kọ́ fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ̀. Ó fẹ́ àdírẹ́sì issue tó ń lọ bí gbọ́n mi sí omi ò tó ìwọ wá ní kinní èmi wá láti Ondo, the next thing èpè ló fi tẹ̀lé. Lẹ́fi rí i pé àwọn tó máa ń kánjú ṣépè yẹn wọn ò ní point, wọn ò ní anything láti sọ, they don't have anything to say. So the only thing they can do is for them láti ṣẹ́ èpè, láti gaslight, láti ṣe. She doesn't have anything to say, anything meaningful, anything new. Oh, he doesn't have anything new to say. That's why tó fi bẹ̀rẹ̀ pẹ̀lú èpè. So bó ṣe rí nìyẹn. Ẹ jẹ́ ká kọ́ ìyá ẹ̀ ní ẹ̀kọ́ gbogbo lé. Ìyá ẹ̀ mention education, ó ní àwọn kan ò kàwé. Ẹ jẹ́ kí tún lò ìwé àwọn bàbá wa tó ṣo bí òwe o. Àwọn bàbá wa ní pé tí a bá bá àgbàlagbà lọ́nà, tá bá ní kó fúnni ní ọgbọ́n, wọ́n ní àmọ́ bóyá ó ṣe wèrè dàgbà ni. Irú àwọn ìyá ẹ̀ ni wọ́n bá wí. Kí ni ìyá yìí mo ti máa ń wo fídíò wọn, wọ́n máa ń wà so proud about education. I mean the western education. Wọn mọ̀ pé western education tó gbé wá fún wa gan, wọ́n fi brainwash wa ni. Wọ́n fi indoctrinate wa ni sínú nǹkan tó fẹ́ jẹ́ kí a gbàgbọ́. But ìyá ẹ̀ máa ń wà so proud pé they are not educated. What is the meaning of education? Because a máa ń sọ òyìnbó tí a mọ̀ túmọ̀. Tó bá ní education ìyẹn ní èdè Gẹ̀ẹ́sì, ó mean ní ìmọ̀ ní èdè Yorùbá. Ṣé torí pé èèyàn wá lọ sí school ìyẹn túmọ̀ sí pé èèyàn ní ìmọ̀? Ní ilé ìwé ìyẹn school, oríṣiríṣi aspect of kíní làwọn èèyàn máa ń focus on, tó jẹ́ wípé ìmọ̀ yẹn náà àwọn bàbá wa ti ní, tó ti máa ń pass ìmọ̀ wọn from one generation to another. Wọ́n ti máa ń fi ìmọ̀ wọn hàn ọmọ wọn láti ìran kìíní dé ìran kẹta dé ìran kẹrin. Bàbá tó jẹ́ wípé agbọmọlà ni, a kọ́ ọmọ ẹ̀ bó ṣe ń já ewé àtegbò, a fi ìmọ̀ yẹn hàn. Torí ìyá tó jẹ́ wípé ọjà ló ń tà, kátàkárà ló ń ṣe, bóyá ìyá tó ń ta epo àbí tó ń ta àwọn oríṣiríṣi àwọn nǹkan táwọn ìyá wa máa ń tà yẹn. Àwọn ìyá wa máa dàgbà láṣẹ Èdùmàrè, wọ́n á jẹun ọmọ pẹ́pẹ́pẹ́, àwọn ìyá dáadáa. Wọ́n máa fi ìmọ̀ ọmọ mi báyìí la ṣe ń tajà o, tí owó báyìí bá pè báyìí ló máa kù, oye báyìí ló máa rà, oye báyìí ló máa fi lé, eléyìí ló máa ṣe. Wọ́n ti ń fi ẹ̀kọ́ yẹn ń kọ́ ọmọ wọn kó tó di wípé àwọn òyìnbó gbé western education lẹ àwọn òyìnbó gbé wá, rí pé wọ́n pè ní western education ti tọ̀dọ̀ wọn ni wọ́n gbé wá bá wa, kò dẹ̀ ṣiṣẹ́ fún wa. Kò ṣiṣẹ́ fún wa now. Their education doesn't work for us. That's why ta fi ní èèyàn tó lọ ṣe engineering tí a níná. Òun la fi ní àwọn tó lọ ṣe mechanic engineering, a ní company lè ṣe mọ́tò. La fi ní àwọn tó lọ ṣe pharmacy, doctor, gbogbo ẹ̀, a níbi tó ti ń po oògùn ní orí ilẹ̀ wa náà. Ṣùgbọ́n àwọn bàbá wa ń gbà wọ́n yẹn, wọ́n máa mú ọmọ wọn láti ibi ìpilẹ̀ṣẹ̀ tí wọ́n fẹ́ fi ṣe kinní yẹn, wọ́n á mú ọmọ wọn, wọ́n á mú wọn láti bẹ̀. Wọ́n á kọ́ wọn, báyìí ni wọ́n ṣe ń ṣe o, báyìí ni wọ́n ṣe ń ṣe gbá, báyìí ni wọ́n ṣe ń ṣà o, báyìí ni wọ́n ṣe ń ṣe kòkò bàbá sásùn. Bọ́n ṣe máa kọ́ wọn nìyẹn. Bọ́n ṣe máa jẹ́ káwọn ọmọ wọn mọ̀ nìyẹn. Bí àwọn bàbá wa ṣe ń fi ìmọ̀. Ṣùgbọ́n ó rẹ̀ pé ìyá yìí ó wà opportune. Bóyá bàbá ẹ̀ ó bá àwọn Yorùbá kan ṣiṣẹ́. Ẹ mọ̀ pé àwọn bàbá wa dẹ̀ máa nínú rẹ̀. Ni wọ́n pa ọmọ yìí náà jẹ́ kó náà lọ léèwé. Bí wọ́n ṣe fi ìyá sí léèwé nìyẹn. So that opportune tí ìyá yẹn rí yẹn, ó ṣàfẹ́ fọ́ everywhere dànù. Torí ìyá ẹ̀ ò kì í jẹ́ ká gbọ́ràn pé you are not educated, you are not shaking. What is the meaning of education you are saying, ìyá? Going to school does not validate your sense. Going to school does not validate your opolo tó máa ní sórí ẹ̀. So this woman, go and read some books to have more in your brain. I was so surprised tí mo bá wò ó lẹ́nu ìgbà tí bandit ṣẹlẹ̀.
lẹ́nu ìgbà tí bandit ṣẹlẹ̀ ní Kwara State tí mo bá lọ ń wo kọ́mẹ́ǹtì tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n ń kọ síbẹ̀ ẹ mọ̀ wípé educated uneducated òun ló pọ̀ jù ní Nàìjíríà àwọn tí wọ́n kàwé ṣùgbọ́n tí wọn ò kàwé àwọn ni wọ́n pọ̀ jù ní South West mi ì dé north rí mi sì dé east rí ṣùgbọ́n north ni mí geographically ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ń sọ ṣé bí àwọn Kwara wọ́n ní north làwọn ṣé báwọn Kwara wọ́n ní Fúlàní làwọn orí ọ̀pọ̀lọpọ̀ ti dàrú ẹ mọ̀ yí pé Yorùbá land la wà ṣùgbọ́n geographically ilẹ̀ ló dagun náà pín wá sí north ṣé torí tán pín wá sí central north a kì í ṣe north ni north làwa Kwara State ìtẹ̀yìn. ẹ rí i pé tí ìyá ò bá tí ì ṣẹ́ èpè wọn ò lè pass information tó fẹ́ pass so èpè tó bá ti ṣẹ́ èpè yẹn náà fi ń boost ego wọn tó bá ti ṣẹ́ èpè yẹn òun ló máa jẹ́ kí ọ̀rọ̀ wọlé. So number one àwọn ìyá yìí wọ́n gbàgbé history wọn ò mọ nǹkan tó ń jẹ́ history wọ́n ti gbàgbé ìtàn although tẹ́ bá sọ wípé geographically gẹ́gẹ́ bí wọ́n ṣe pín Nàìjíríà north ló wà ẹ̀yin ò mọ̀ wípé Nigeria is a company wọ́n dá sílẹ̀ wọ́n pín bó ṣe wù wọ́n wọ́n gé bó ṣe wù wọ́n torí fún nǹkan tó fẹ́ achieved from that this thing so ìyá ẹ nílò láti ṣépè tó ti yé yín pass your information pass your it is your opinion pass what you see about it ṣe bẹ́ẹ̀ lẹ ti fi ẹ̀sìn Islam tẹ́ ti fi bayé wọn jẹ́ àwọn nọ́ọ̀tì tẹ́ ẹ̀ sọ pé ẹwà pẹ̀lú ẹwà nọ́ọ̀tì yẹn ṣe bẹ́ẹ̀ rí bọ́n ṣe fẹ̀sìn Islam bayé àwọn Haúsá jẹ́ Haúsá mélòó ló ń jẹ gọ́vnà ilẹ̀ Kwara ilẹ̀ kóòtù òjíire ni ilẹ̀ Yorùbá ni so táwọn politics tó bá lo màgòmágó tí wọ́n pín sí kìíní wọ́n kàn wù wọ́n kàn pín síbi wọ́n kàn name ẹ̀ for their own kínú wọn kàn lè dùn ni ṣebí Bìní wọn ṣebí ó yẹ àwa Bìní ṣebí ó yẹ ká jọ wà papọ̀ ní Benin Republic ṣebí ọmọ kóòtù òjíire ni wọ́n they are Yorùbás ṣùgbọ́n àwọn colonial master wọ́n dé wọ́n pín wa so àwọn kinní wọn yẹn lọ máa ka history kẹ́lẹ̀ mọ̀ bí nǹkan ṣe involve Kwara ọkàn dédé di north níṣẹ̀ṣẹ̀ ń báyé Kwara wọn ò tán mọ́ Haúsá báwo náà ṣe máa pín ẹ̀yà kan sí méjì wọ́n máa wá gé wọn wọ́n wá bu ilẹ̀ Yorùbá wọ́n bù fún ilẹ̀ north ẹ̀yin àṣàgbàlagbà ẹ̀ẹ́dẹ̀ rí àwọn kinní àsìkò tó wrong tó yẹ kí ẹ wo ọ̀nà bẹ́ ṣe máa túṣe akéwù tọrọ jẹ náà òun náà ń jáde ń sọ rádaràda lẹ́nu gbogbo bẹ́ ṣe ń pariwo mọ́ máì tẹ́ fi ń ṣe gbogbo kinní ìrànlọ́wọ́ mélòó lẹ ti lọ ṣe fún wọn Kwara ó kì í ṣe ọmọ kóòtù òjíire náà bàbá akéwù gba gold àǹtẹ̀ bá dẹ̀ jẹ́ ọmọ kóòtù òjíire ẹ wá ka bàbá yín 7 ẹ wá ka bàbá yín 7 kẹsọ ilé yín fún wa akéwù gba gold àbákéwù tọrọ jẹ akéwù ganu sí ojú kùtùkùtù ganu ẹ wá sọ bàbá yín 7 torí ẹ jáde àgbàlagbà ẹ máa pìtàn òṣì ìtàn ìsọnù àwọn ọ̀rọ̀ rírùn tó yẹ kó máa gbọ́ lẹ́nu àgbàlagbà ẹ jáde ẹ máa sọ àwọn kinní wọ̀nyí ò bójú mu ìyá Fúlàní ọmọ màálù you can do better you can do better than what you are doing gbogbo ilé ìtẹ̀kàn ṣépè tẹ̀sán ẹ lè ṣe jù bẹ́ẹ̀ lọ ó ti yé yín. ìtẹ̀yìn bá fẹ́ ṣe ni ká ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tí ò tiẹ̀ lè báyàn sùn lóyún ó ń wá orí péèjì mi wá sọ pé ṣebẹ́ ẹ̀yin Kwara lẹ sọ pé ẹ̀yin ṣe Yorùbá ẹni nọ́ọ̀tì nìyín ṣebí geographically ò ní wọ́n pín wá sí northern region gbogbo àwọn Kàbà ṣé Fúlàní ni wọ́n ń sọ ni gbogbo àwọn Ẹ̀gbẹ́ ṣé Fúlàní ni wọ́n ń sọ ni kó tó di pé àwọn Kàbà fọ́ọ̀lù sí Kogi ṣebí gbogbo wa lájọ wà ní nọ́ọ̀tì títí dìsìn yìí àwọn Kàbà northern part ni wọ́n geography ilẹ̀ ló dagun bí wọ́n ti ṣe pín ilẹ̀
bí wọ́n ṣe yọ ìlá kúrò ní ara àgbónà tí wọ́n pín wọn mọ́ Ọ̀ṣun tí wọ́n pín àwa kan mọ́ Kwara. Kí ni nǹkan tó ń ṣe yín? Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tí ò rówó jẹun nínú ilé wọ́n ń jáde wá sọ mi lè ṣàánú àwọn Kwara, wọ́n láwọn èsè Yorùbá, wọ́n ní nọ́ọ̀tì làwọn. Tá bá sọ pé nọ́ọ̀tì ni wá ń kọ́, sọ rí inú ilé rẹ gangan, inú ilé rẹ sọ rí tọ́jú. Nǹkan tí ọkùnrin míì fi ń ṣe nǹkan ọmọkùnrin rẹ̀ kò ju báyìí lọ nínú ilé. Obìnrin míì ọmú rábàtà nìkan ló gbé sáyà, kò ní ìfàní kankan tí ń ṣe fún ọkọ rẹ̀ nínú ilé. Gbogbo àwọn náà ni wọ́n jáde tán wá ń bú wa ń Kwara. Gbogbo yín náà lẹ̀ wá ń jáde tẹ́ wá ń bú wa ń Kwara. Nítorí ìkéne, nítorí tí bandit invade wa. Ṣé nítorí tá a súnmọ́ náà pátì jí ni? Ìgbà tí wọ́n invade àwọn Ògùn state, àwọn òkè Ògùn, kí ni nǹkan tẹ́ ẹ rí sọ? Ṣé bí ó lọ́wọ́ aráàlú nínú ni? Èyí tí wọ́n ń ṣe ní Kwara yìí ṣe bó lọ́wọ́ aráàlú nínú ni? Tí ò bá lọ́wọ́ aráàlú bó náà ṣe mọ̀nà, bó ni wọ́n ṣe sẹ́tù. Gbogbo yín wá ń sẹnu yọ́bọyọ̀bọ. Ẹ ti gbàgbé wípé Kwara geographically òun la fọ́ọ̀lù sí nọ́ọ̀tì. Bàbá Akéwú gba góòdì tún jáde, ó tún ń sọ geography fún ẹ̀yin òpònú tẹ́ ẹ kàwé tíwé ò kà yín. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló kàwé, ìwé ò kà yín. Olúkálùkù sáà ń jáde, ẹ̀ ń lu opportunity. Even though we had our own agenda, because in 1999 and 2000, the OPC was on rampage in some parts of the country, especially Southwest, and have inconvenienced a lot of people from this part of the country. And to the extent that they mobilized over 500 vehicles to come and invade Ilorin with the sole aim of uprooting what even though we had our own agenda, because in 1999 and 2000, the OPC was on rampage in some parts of the country, especially Southwest, and have inconvenienced a lot of people from this part of the country. And to the extent that they mobilized over 500 vehicles to come and invade Ilorin with the sole aim of uprooting what they called Fulani structures in Ilorin. And we felt that was too much. And Obasanjo was doing nothing. President Obasanjo was doing nothing. President Bola Tinubu, then governor of Lagos, was doing nothing. And some of us felt that those group of people were being encouraged by their leaders in position of authority. So how do we stop that? And I called a meeting in Kaduna at Alhaji Bashir Alhatu's house in a place called Unguan Kaji, directly opposite the house of General Ibrahim Badamasi Babangida. And some of those we invited included Alhaji Wadanas, Professor Yadudu, Bashir Alhatu himself, Alhaji Yahya Sulehama, and a host of others, about 34 of us. And we sat down to reason, how do we save our people from this OPC menace? So we said, I suggested that we have to, because you remove government through only two ways, the bullet of through the barrel of the gun and through the ballot box. And they said it was impossible to challenge General Obasanjo
That was how Buhari came to our mind. And when he was approached, he had a very unkind words for politicians. But since he didn't say he was not doing, we still pursued him. To cut a long story short, we achieved our first purpose of putting a brake to what OPC was doing, because immediately Buhari joined partisan politics, and we had a very big outing in Daura to initiate him into politics. The Obasanjo government became restive and was shaken to its bone marrow, and because those were some of his our thinking. So Obasanjo had to really checkmate the OPC. So for that reason, we have achieved our first purpose of bringing General Buhari into partisan politics. So the remaining now is history. They wanted to dismantle, as what is happening across the country now. They wanted to dismantle his platform of ANPP, APC, ANPP. And we made a counter platform by establishing the Buhari Organization, TBO, which we used as a platform for promoting his political ideals. Suleya Hamma as our leader, and myself as his deputy and the operational head of the Buhari Organization, we agreed that we should not look for political appointment, or we should not look for elective office. Our idea is just to push General Buhari to become president, so that if we become the engine room of his government, we would now influence certain things in the country. Ṣé Fúlàní ò kì í ṣe èèyàn ni? Ṣé Northern ò kì í ṣe èèyàn ni? Ìgbà kan táwọn kan ń gbéyàn tí wọ́n ń kànyàn pa, tí wọ́n ń fi ọmọ lọ tá pààyàn ní kí la rí ṣe sí? Ẹ̀yin ọmọ wẹ́ lọ kàwé, kẹ́ jẹ́ kí ìwé ọkà yín. Educated, uneducated yín yìí ó ti tó. Ó ń irritate mi. Tí mo bá lọ wo profile rẹ̀, ẹ rí pé ọmọ kékeré, ara àwọn ọmọ kékèké òní wọ́n ń sọ. Ṣé bẹ́ẹ̀ ní north ni yín? Ìwọ tó jẹ́ south, kí ni àǹfààní tó rí ṣe síbẹ̀?